kí la rí gbọ́. Bí wọ́n bá bí ẹ léèrè pé ta ló géèní ayé, ta ló wáyé tó ráyè ṣe, kìí sẹni olówó. Owó túmọ̀ sí ọ̀nà ọlọ́dọ̀ Ọlọ́run ọba. Àìmọye ẹni Ọlọ́run bínú sí tó lówó. Àìmọye ẹni Ọlọ́run ọ̀fẹ́ rí tó lówó. Owó ò ní túmọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ọkùnrin àtọkùnrin tí ń bára wọn lòpọ̀ tí ń sì lówó láti bẹ̀, ìyẹn ò túmọ̀ sí pé Ọlọ́run lówó, Ọlọ́run yọnu sí wọn. Àwọn obìnrin tí wọ́n ń ṣe bí ọkùnrin, ọkùnrin tí ń ṣe bí obìnrin, wọ́n ń lówó láti bẹ̀, ìyẹn ò túmọ̀ sí pé Ọlọ́run lówó, Ọlọ́run yọnu sí wọn. Bí ọba rí bẹ́ẹ̀, ẹwẹ́ lè ti ń ṣẹlẹ̀ káàkiri àgbáyé. Ẹwẹ́ ti ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ọmọkùnrin tí ń bẹ Lẹ́kọ̀ọ́ tí wọ́n ń pè ní Bob Risky. Ó sọ̀rọ̀ ẹ̀dọ́bìnrin látara ọkùnrin ni láti lẹ̀. Ó wá bẹ̀rẹ̀ sí act ìgbà tó yá, ó ti wá di ń tọmọ lára. Ó sọ̀rọ̀ ẹ̀dọ́bìnrin pátápátá, kò tiẹ̀ wá fẹ́ wẹ̀yìn wò mọ́. Ń ṣe bí ẹni láyà, ń ṣe bí ẹni lẹ́yìn, ń jíjó obìnrin, ń sọ̀rọ̀ obìnrin, ń rówó níbẹ̀. Bí Bob Risky ṣe ń rówó tó nínú gbogbo tó gbé dání yẹn, kò sí tí ó gbẹ̀yìn ẹ̀ tó jà bámọ̀ lọ. Kí la nábì wa Muhammad, kí la nábì sọ, ànábì ni Ọlọ́run sọ fóun wípé lánà lọ. Lánà yà wùlí mú taṣà bí á ti bí rìjà lèmi nà ní sá. Ọlọ́run nábì ni kò ní dà fún wọn. Gbogbo tí a kójọ parẹ́ lójú ẹ̀mí wọn. Ọkùnrin tí ń ṣe bí obìnrin, ó ń gbọ́sọ bí obìnrin, ó ń sọ̀rọ̀ bí obìnrin, ó fi ń dùpọ̀ àwọn èèyàn ní o, àbó fi ń ṣe nǹkan míì. Ọlọ́run ní kò ní dá fún wọn gbogbo bí tí wọn bá dé láyé. Gbogbo obìnrin náà ti ń gbìyànjú láti àti ọkùnrin, àwọn kan bẹ̀ láyé tí wọ́n níbi tá a lajú dé láyé. Tí ń lọ suppression, wọ́n á mú nǹkan ọkùnrin, wọ́n á tìbọ̀ wọ́n lábẹ́. Ń bẹnu obìnrin kò ní nǹkan ọkùnrin, wọ́n bá páàsì ẹ̀ síbẹ̀, ó sì jọra wọn fúngbà díẹ̀ díjọ tí ó yọwọ́. Michael Jackson bó ṣe lóko tó láyé kó tó kú ó láyé, ó mọ̀ pé gbogbo tí kì í ṣe tara òun tóun lọ́ọ́ tó mọ, gbogbo ẹ̀ lọ́jà dànù kó tó kúrò láyé. Nítorí pé ń tọ́bọ́ kọdé kò lè jọ tí wọ́n ra sí. Gbogbo ọkùnrin tí ń ṣe bí obìnrin, ẹ máa retí ìbínú Ọlọ́run. Gbogbo obìnrin tí ń ṣe bí ọkùnrin, ẹ máa retí ìbínú Ọlọ́run. Ìyọnú Ọlọ́run lẹ́dá ò bá wá láyé. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n máa sọ, wọ́n sì sọ wípé Ọlọ́run bínú sáwọn. Ṣé bó là ń rí? We are in millions, we are in billions. Ta lọ sọ fún ẹ pé owó lámì yọnu Ọlọ́run? Ta lọ sọ fún ẹ pé ẹni owó ẹni ó bá lówó lọ́lọ́run yọnu sí? Wọ̀lásà wọ́lùmọ̀jìnnú mọ̀rẹ́sùkùn ìwọ kọ́là kọ́kọ́ wèrè tọ́lọ́run ó bùn lówó láyé. Ọlọ́run a máa bùn wèrè òpònú tọ́lọ́run ó máa mọ tí ó máa mọ̀ bùn wọn lówó. Gbogbo tó bá jẹ mọ́ tí ó chẹ́ǹjì bọ́lọ̀ ń ṣe dá ẹ̀dá, Ọlọ́run lòun làánà rẹ̀, ànábì lòun làánà rẹ̀. Àwọn obìnrin tí wọ́n fẹ́ léjì ọ̀sán gan, ọ wà nù tánàbí lọ́lọ́run làánà o. Mọ́ máa lọ pa ìjì, mọ́ fọ eyín kó lè bá àjọ ìjì. Àwọn obìnrin ayé eléyìí tọ́lọ́run ẹ dákun, àyà yìí ń bó lọ fẹ́ ru àyà lọ. Lẹ́yìn kọkùnrin ọkàn lò fúngbà díẹ̀ kan bẹ́ẹ̀ ló ń lò kú lò ń gbò báyá yóò sọrí nù náà ni ó ń lọ pọ́ǹpù àyà. Ò ti ẹ̀ bẹ̀rù kánsà, àyà wa ga bí òkè sóbi. Ìwọ náà wà rọ̀pò ti àchief fúngbà díẹ̀ ni Mairaj ni wàláì mọ̀fọ́lọ́n búra. Ó lè lọ bẹ́ẹ̀ fún àádọ́ta ọdún, gbogbo ẹ̀ ó ti já lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ̀yin tẹ́ ń lọ pọ́ǹpù dí, gbogbo òdì yín lẹ̀ ti kó nǹkan sí. Wọ́n ń bá yín kó atẹ́gùn sí, wọ́n ń bá yín kómi sí. Ọlọ́mọdé ẹ pa àwa ọkùnrin, ebi nítorí àwa ọkùnrin náà ni. Torí wa náà lẹ fi wá kó wàhálà tó báyìí. Nínú àwọn tí wọ́n ń là á náà, ọ̀pọ̀lọpọ̀ ò mọ ibi tí ègún ti ń wọlé tọ àwọn. Ẹ lọ ra irun, irun orí Brazil, ẹ ra mí ní 250,000, 500,000, 1,000,000 irun orí tó join. Torí pé o sáfẹ́ kírun ẹ̀ ó dà sẹ́yìn, kán lè ba lérò parẹ́wà ni ẹ. Gbogbo tí ìsìn ẹ̀dá láyé ní bàrùn orí jáde. Ẹni àìsàn ń bẹ̀ lára ẹ̀, ó lè bàrùn orí jáde. Spiritual problem especially, ó lè bàrùn orí jáde. Wọ àwọn bàbá wa láyé ẹjọ́ ọ̀hún, tí wọ́n bá fẹ́ sóògùn, bó tiẹ̀ jẹ́ pé kò bá lànà tọ́lọ́run mu, wọn á ní ẹ mú orí rẹ̀ wá. Bẹ́ẹ̀ bá ti mú orí rẹ̀ wá, ọwọ́ tẹ̀. Torí n tí ń bẹ lára àrùn orí òun, yóò reverse sọ́dọ̀ ẹni tó ní. Tó bá dọjọ́ gbéǹde kìyámọ̀, ọba tó ní wá gan sọ pé òun á gbé wa dìde, tèékánná wa, tirun orí wa, gbogbo ohun tá a ti gé dànù, níjọ́ àti dáyé, gbogbo ẹ̀ ni ó padà. Ẹ̀yin tẹ́ ń wò wá lórí Facebook, ẹ máa bá wa ṣí àárẹ̀, bọ́ ọ bá ṣí àárẹ̀ nígbà mẹ́wàá kó ìpọ̀jù, kó lè bá aráàánú Ọlọ́run ni.
mo nse are anu olohun o le oba mo nse are iyonu latodo olohun oba yo le oba eh sanadiun labaniya eyin obirin aye irun onirun te gbe tari la ilaha illallah olohun ni bo ba pada ni bi owo ti o le pe okan yi to ra wole olohun ni njo ta ba fe mu e irun onirun to lo so mo ri be gan lati gba omu iku re ibi irun onirun to nso mo ri ibe ni ku re wa fa adanwo aye re nbe nu awon obirin ti won lo irun yi ni Brazil to je pe course wa lori e egun wa lori e iwo de irun onirun o de mori egun ori eni eleni o dori re nbe nu awon strains awon ile orisa ti an ti ma npe kan farun yi to je pe irun yen ti won fa obirin to ba ni problem tegun be lori e course wa lori e won le ko lo won wa ni ko fa gbogbo irun ori e awon o fi ba le egun lo ti an ba wa farun ori e tan won sese wa fun ni ti o lo irun ori yen adanwo aye e ni o ti ba lo omi to ba wu yen igbagbo won ni pe adanwo yen o ni ba wu mo irun yi ni wo wa gbe kari irun yi lojo irun mo gbogbo nto ba ti ejo mo ka change eda olohun obi olohun oba ninu olohun ni mo binu si won mo lana won mo se pe fun won gbogbo awon ti en yi eda emi olohun po kuro nibe mi olohun sese ofin be ni Nigeria pokunrin tin se bi obirin ebo ni ye won ti an ni won fun won se osofin yen mo ni tani o prosecute ta ladajo ti oda ebo fin be ni Nigeria okunrin tin se bi obirin ewon aye ti an ni ko lo e pe re le to gbajumo latara se bu to gbe dani mo fi kan gbagbe okan to ba fe ka ye dara e ma ba wa si election yi okan to ba fe ka ye dara olorun to dale aye pelu toma adam iyonu olorun to dale aye pelu toma adam ma fi kan gbagbe okan to ba fe ka ye dara kini ti lecture ni to dale lori iyonu olohun odidi oro ni awon eni olohun ti an ti koja lo iyonu olohun oba ni won wa ti an ba sise ta'abudan lillah awon fi sin lo ni ti an ba sise won a fi wa iyonu olohun anabi ibrahim gbogbo se to se laye o fi wa iyonu olohun ni anabi wa musa gbogbo se to se laye atawe to gba ati gbogbo bo se koja in the wilderness fogoji ojo o iyonu ogoji odun iyonu olohun na ni nwa anabi wa idris alayhi salam se bi iyonu olohun ni nwa ti yan na fila lojojumo lata leda aro ti osunmo nkan meji ni fi ntoro bo ba yan na fila titi alolohun mi o sati yonu si mi iyonu re ni mo nwa olohun yonu si mi amen olohun yonu si mi oba lanu ti sanu eyan olohun yonu si mi olohun yonu si mi olohun yonu si mi oba lanu ti sanu eyan olohun yonu si mi dakun o eni oyonu si ki ma ilarun olohun yonu si mi anabi wa idris o wa nso fo olohun pe sati yonu si mi nkan keji ti mo ntori esa dura yi o ni pe malaika ku ore lo nse faye ah bi ku oba ma pa yan ni bawo laye oba se ri walau la dafu ullahu nasa ba'dhum ba'dhum olohun ni ti ki ba se pe mi olohun pa awon kan kawon kan o le exist ni la uji mati sawami ko ni si le sin lohun kankan mo lori le to ba je pe firiau na ti jo nbe do ni tani ojo ba ni egypt to ba je pa awon are ti an koko je ni Nigeria won o ku ni sawon ti nbe loni o le de be emi olohun pa awon kan mo ma awon kan de kayo le tuntun kayo le wa interesting variety is the mother of interest ti nkan ba nwa lori sirisi aye oni suyan ti nkan ba taku soju kan ayo suyan ni orun gan tolorun da soke sanmo wa samsu lo wa po bat filifuli kidaima eh lamal hannasu
Wamini ajami Laman lahan nasu mene ojime Wamini arabi Orun ti nbe loke esama To ba japo orun taku sibe Ti oma loko ma bo ni ayo su Gbogbo aye lorun o ti su E lo wa awon orilede kan lapa kan agbaye Boya June abi July ni Sweden ilu kan tan pe ni Kirun won ni fun bi ojo meedogun orun oni set orun oran ju kankan kan ni sama bo orun se ni to yen o su won epe loku ti won fe le mo fiti lo bolohun se daye niyan aye omo lo aye omo bo variety is the mother of it wale usidu in la la fira kuli ardi ma futara sat o kare wasamu Lola firo kuli kaosi la mo yosibi wasamu lola firo kuli kaosi la mo yosibi ki ma ba wa digress olohun wa gbo ariwa nabi wa idrisu latoke sama lolohun ba promote iku idrisu ri pe ore ni kun se tan ku tawon mi nde oni ko lohun o ma fina fila ohun promote asarailu Asarailu banke ni promotion. Igbo ya lo ba bi Olorun lere, Olorun mi o to bi. Mo wa dupe ore, o fun mi promotion laarin awon malaika. Ama kini mo se to da kin le mojuto. Olorun ni be ni, eru kan ninu awon eru sin mi lori ile aye, ohun ni pariwo ni gbogbo oru. O ni ki ma gbe oga promotion ni ki ma se fun woku. Mo wa gbo adua re ni mo fi promote e. Asarailu ni re Olorun So le yoda fon kon wolo salama seru olon na. Olon lo yoda. Ododo idirisu. O salama si. Anabi olon ni odama kwe kulo wole. O wak pa mi ni. Abo banka mi wa. O ni rara o. Mo ni wa salama si oni. Mokbo la to do olon. To dagbo gwa ya tonon. Pe adura to unse. Ni mo fin gen ni promotion. Kini wana anfe ki nse fwen. Ah. O ni on fe ko pa on. Ton ba ku tan ko won o si ji on ti e fe to iku obi ku seri oni ko si lowo mi emi kan o le bo aya fi pelu ase olodun ma sese gba permission lodo olodun pe si kin pa oni ko seni to ku laye ti ki se pe pelu ase olodun iba je pe wo lo para re iba je pe eyan lo pa o gbogbo n tori osele kemi eyan o to jade lara stamp olodun o wa lara e pe ko jade lo ba bi olodun olodun ni mo yoda pa ngba to pa tan ku ri ji Oni bo la se waji, olon le mi jinyan. Mo fun oni lansensi ma panyan ni oni tati jinyan. Idrisu o dide. Idrisu ba didide. Oni, ah, iku yile po. Iku yile po, se oro oku po to bay. Ha, erusi mba wan ati ton ku ele ke jinyo ton waba ku, original. Oloda, oton ku kan, ti mo fe ko se fun mi. Hali jan na to lon ro yin. To loda bay. Ba mi be olon. Ko lon wo ti e yoda fun mi. Kin ti e nagawo alijanna yen mi ni kin wo be kin kan ti e narun kin de ri pe alijanna t'Olorun wi ni mu mi de be Olorun ki so ba ti o sese mo da nkan njo to ti da aye pari lo ti da ina lo si ti da alijanna lo ba be Olorun asarailu be Olorun Olorun ni mo yoda mu lo be oba mu de gate alijanna oni won wole ololi wole eni olohun ni yo kokko kanlekun alijanna ki gbogba aye o to wole on la nabun ha ma ko ti di bo olohun o se wa ri o la fi t'Olorun ba le gbadura re k'Olorun o change e sakuku adiye tabi k'Olorun o change e sokan ninu awon eye ti won fo yipo gba alijanna iyan lo fi lanfani ati wo nti nbe nbe o oni ko si n to buru bo nbe olohun lo ba to seek permission lodo olohun olohun ni mo grant e lo ba di eye Idrisu ba fokpuru o dori okan ninu awon fence alijanna o to asiko to fe to ye ko wa asarailu ni o ya ile ya oni ni bo won lo le mo gbogbo eni tin je gbadun laye olodun mo je to odikeje aye wo ah mo ti da alijanna kini nbe laye to fe kin lo se olodun pada ni eyin o le wa alijanna lai ti ku oni se bu won na lo pa hun eyin o le wa alijanna lai ji leyin ku oni se olodun ti ji hun Asarailu ba fe jo sun Olorun. Olorun ni be ni. Ni jo to ti bere re mo ti mo bi ti o pari esi. O ti wa nu akosile re pe in to hun o ba wa alijanna niyan. Lo fi wa je pe la ko wa dhikuri fi kitabi Idris.
inna ukana sidiqan nabiyan wa rafa'na makanan aliyan Allah ni mo promote Idris mo gbe lo sipo to ga aljanna to ga te da kan o ti de be emi ni mo sagbega fun Olorun o wala tanabi Idris gbogbo bi agbega eniko kan wa ba si Olorun ba ni faayo Olorun gbe wa ga fi wa han saye ni daada ona meji lo gba gbe yan ga Olorun o gba won kan ga laye tori po fe fi won sesin o gba won kan ga laye nitori po fe kan jo lori re Olorun o gbe wa ga lati je ka jo lori re ni awon kan ga ori buruko tan lara aromodomo won do la nitori pa won baba won ti ga Olorun o mo je ajaye omo won wa maye o gbe wa ga iwo lo gbe anabi Idris ga lo saye toga kini nti mo so de be iyonu Olorun la anabi Idris wa iyonu Olorun lo wa transform lo wa so di mo le gbagbe ninu tan ta ba nso tan agbaye nitori na iyonu Olorun o se pataki ama o baba nsoro iyonu Olorun mo gbagbe iyonu eniyan mistake to pe eyan ma nse niyan ani to Olorun ba ti iyonu si mi ni dite niyan o ti si to mejeji Olorun to mara won anabi wa Muhammad asiwaju aye baba tun dorun o nla siwaju gbogbo wa bọlọrun se yonu si to ta nabi sin Olorun taratara tọlọrun si ni mo yonu si fura Olorun lo so fun anabi wi pe fabi man rahmatin minallahi lintalahum walau kunta faddan galidul qalbi faddu min hawlika la ilaha illallah afwanihum واستغفر لهم وشاورهم في الأمر وإذا عزمت فتوكل على الله إن الله يحب المتوكلين كي لولاهم تيويه رحمة من الله مو يونو سيني يونو سي تارا ti mi ofe yonu seda Olorun kan ri ama bo se ri yen na fi ton me niyan se ma wo na kawon eyan ferin ma wo na kawon eyan ma so dada nipa e lintalahum ro fawon eyan iri anabi make yourself accessible iri anabi soft ara re fawon eyan ma le ko ro fun awon eniyan iyen ma fi se ogun pe kayi o le feran re iwa lo le ra ko si ogun fe kan laye to koja iwa iwa ni kiri anabi oni fabi rahmatin minallahi lintalahum koda o nbo wa tu aya yen olorun tun so laye mi ninu alquran olorun ni waqfi di janahaka liman tabaaka minal mu'minin olorun ni ri anabi to ba daarin awon eyan awon sahaba re awon muslimi awon ti an feran re denu iwo na wa re ra e nle mo lo gberaga anabi mo so po je nkankan sora e deni ti o je nkankan to ba ti wa laarin awon ti won feran n to gbe majority olowo to gbe subu ni yen laye n to gbe majority olola to gbe subu ni yen laye won le gbe na woju e oju omo sana ni ti ba nwole bo iyawo omo gbon ni pe adanwo to di okunrin liri ibu yi lo tun de ti ba nwole bo awon omo omo sa sinu cupboard obe pe baba lori ibu yi lo tun de ameni ti o tun lu pa leni o raye se bo ba je pe ru e lowa lowe o raye se ato tan ba npe olori ibu number 1 iwo ni okoko na wo olori ire leni to wole inu iyawo dun pe my darling de o tun tun asoro o tun tun asorun e jack o sare lo powder nitori poko e de tori po mo pe dun lo won ori lare okunrin ti nbo lati ta tawon omo fun jade perepe tan ni my daddy you are highly welcome o se dada ni baba to to pe ni baba ni awon egberun baba kan be laye won o to pe ni baba bo mo won ri won baba lo yo se pe fun omo ni se pe fun baba tori won faye ni omo won lara Olorun ni ri anabi fabi rahmatin minallahi lintalahum muslimi aye e ma le kankan ero fawon eniyan belomi ba fe salama bi gba na so kiyan ni assalamu alaikum ki lo le to be
ki lo le to be sin olohun o le to ba yi ibo lowo tawon larubawo bo lowo to tun ma gborun almisi kilo ya tele wo won bo lowo bi omo ya won atun funu gban re sire iwo oni seru e olohun ni ri anabi to ba lo le aleju la hanfadu min hauli okan re tun wa le to ba je pokan ri o le baba olohun daja fun o olohun si e lore olohun promote e olohun gbe e si stool to ga iwo lo ye yara ogun oran asati oran to ba ti jala han lile ko seni to le soro si ko seni to le bu ko seni to le yeye o tu wa le mi aforijin la nfadu mi ni aoli olon ni gbogbo ayo pada leyin re le kan na wam o ni re nikan mo omo re omo se pe fun o iyawo re omo se pe fun o aburo re omo pe le ri bu ni egbon re omo so pe agba ko ni ta lo ni apade ru e fafu ani hun fafu ani hun bo ba tin wa yonu olohun ma se rere fawon eyan afani azini ilana si ta istabidi kulubahum ahasin ilana si ta istabidi kulubahum kilogun to fi le ri e yonu aye la ilaha illallah ana ihsanu فَطَالَمَا اسْتَعْبَدَ الْإِنْسَانَ إِحْسَانُ Iwa lo buru bi omi pan mo yi Owera wa ni bi tanabun amma Ofa tesuba lo bi ti se wa Abdul Qadiri Iwa namurusu iwa kundaru ni sin be lowo re Bo ba soro won ro pa nabun amma lo soro ni Iwa re si buru ile tin be legbe re mo pe kani o ile keta mo pe kani o eni e jo ngbenu flat mo pe le ri bu ni o kin wa lesin to ku lare serun gban ni an pe lesin ni la ilaha illallah se ki waju ori odudu ni an pe lesin ni atakwa una inu okan ni beru olohun gbe afani serere fa won eniyan o gba dupo yen lo eti mi gbogbo nu yen lo eti mi emi na eti won won eti anabi ju bae lo maka anabi fi fe ra won pada ni eyan melo lo won ni pada si side odo e awon ti won si se lara re eyan melo lo suri re lara re eyan melo lo ra so wo latara re o buru de bi pe aso atodun mewa nbe nu wardrobe awon awon ayan atawon atawon ekute awon eku ni won fi je awon ti han le wo so ni akun tai ebi npa awon eyan legbe re o se ba mu moyo jojumo lawon ti an be legbe re ni an gborun eja didi won gborun toki didi orun lawon je ni jo to le wa wole re wa ni won jade rara o eni ababa gbagba je ta ababa je la npe salami serere fawon eyan to ba fe ka yo feren ma serere fawon eyan e wa awon oloselu Nigeria wallahi mo folon bura to ba je wi pe be se ntoju awon eyan lasiko odibo le nse lojojumo ni e ni ni problem e to wole easily le ma wole ama e kan pere laarin odun merin e gbe transformer wa e gbe fridge fe lomi empowerment yin in lo se lomi deni ti o lese mo ilu to je pe ofin o to nkan e ton ko kadale gbogbo eni oba kan lese iwo lọlọrun obi lere gbogbo nkan won yi afura daada e se rere e wo gba bombo eni ti o asana asana eni ti o elubo ha elubo eni ti o hagari hagari orisirisi lo nkaluku ha olokada ha in benu eyan kan ti mo ri njo kan mo gburu e mo gbopo buru mo si ba to joko laarin awon olokada won lo lo mo ti gbadua ile won ni asakama jeni gbadua re nbo o si joko jeje koko ti won mu ba won mu akara ti an je n ba won je ni jo ti wole won o tun ri mo o tun dodun merin mi o si mo pe oponu ponu omo Nigeria ko sin to le se fomo Nigeria to buru to ba ifarapamo fun gba die bo ba ti yoju to si lowo lo wallahi o tora fe won pada ibi ta buru si niyan mo fi kan gbagbe okan to ba fe ka e ba wa share lecture yi korin jina bo ba se share olohun o mo share ori olohun sodo ti e na ma comment ma like to dale aye pelu fomo adam iyonu oba to dale aye pelu fomo adam ma bi ka gbagbe okan to ba fe ka
Je ki n ko e logun orire. O fe succeed laye, je n ko e logun orire. Kin logun orire to le se ko si anabi. Kin logun ta nabi sa to fi wa deni gbogbo aye n pon de ni aro yi. Fun Olorun lo so fa nabi yi pe fa innaka la ala khuluqun azim. Ah, Olorun la nabi wa re ti daju. Oh, you are a very wonderful man. Anabi Tolorun so fun pe iwa re da, iwa la nabi fi ra awon eyan. Anabi Tolorun so eleyi fun ohun le nikan fe gba leti. Ta nabi si wo bi gba ti o je nkankan anabi kan na nle nikan lo yagbe sinu masala si e anabi o wa ri jojumo to ba ti yagbe anabi o ni e ko gbeun ko mo ni eyin e ma fo e je won o ma ya odijo keji ijo keta ngbo to bi osukan anabi oguro re mo ah anabi ni arokunrin ko wa yagbe mo won ni ko gbadun ni o nbe nle are eri buruku to nfa ti yile lori ah anabi ni e mo yube anabi wa ku awon eyan leyin won wa lo kinile oni se emeni te wa ki anabi ni won na ni a ri ko wa yagbe won wa lo gbadun a wa ni ka wa ki e ka si wa eni ti o toju e be niyan si gba islam nu ah olohun o mo pe islam esin to rewa to bayi lo jebe oni gbogbo ara adugbo oni won binu e oni won se keta re omo ya ti nbe ile ti nbe lowo otun re obirin meji lo re finkin ile ti nbe nwaju obirin meta ile ti nbe leyin obirin mefa ile ti nbe losi obirin mejo ore nbi ore lohun bi won oba ni nkan ti han le so lenu bo se pe inu won mo se bo se ko mo bo won mo wo won wo ku pe le ri ibu olohun fe mu ona o kan ni o se wa yonu olohun si wa yonu awon eyan wa ka awon eyan feran re awon eyan o kin feran eyan afi ti won na ba se dada fun won serere fawon eyan to ba fe slave atawon eyan to fe ku awon eyan leru to fe ko je yu pe gbogbo n to ba ti wi fun won yes sir consider it done yes sir consider it done o serere fun won ni mori olowo kan ri laye jon onimoto accident aware nikan to jade oni olohun o si fe pa lagbaja pa ohun ko won omo lo eni ti fun awon lo nje ti o je bi o pa won so ni ku wa kan o se pa ohun to n ba ku koni general fe nikan bo ba pa ini yi gbogbo aye lo gbogbo aye ni oku la re wa le olohun si la okunrin na eni to wa nko ma ni jo meta ijo teni yen so oro yen lo laju pada saye ti wo ba wa nko ma kin lara yo firan ti won mo be lon ni pe ko mo pada tori yan mo pori buruku lo lo to ba fe succeed laye to ba tin wa yonu olohun mo wa yonu eyan iyonu eyan o si nbi ko we ose iyonu eyan o si nbi ko mo lo la nti npe ni yonu aye iyonu eyan o si ni bi ko mo lo sagbere yonu ori buruku lo ba bo be e to le se ni pe mo warere sa won mo warere si won mo warere si won in lo fi le roju ri olohun lo si fi le roju ri awon eyan ogo debi ki won mo meni tin side asi won iwa rere ni oloni irebo oda bani bolohun ba fun oni mo ni kekere bolohun ba fun ni ni mo ni kekere afi ko olohun o fun ni wa to ba mo mu nti o je kopo afa kan ni ololufe iwa bule lomi be lowo elomi awon afa rere nbe taye le kun tori won ama won afa kan be o ti wa bu qurani lo fi nderu ba won tolorun si ni o fi deru ba won asasi lo fi nderu ba won ogun lo fi nderu ba won awon yaye egbon na kini yaye wa sodo kin lo wa dodo afa iwo gangan to je pe latara qurani to ka o ti di baba aye ti e ti tun je to tun pariwo awon ya re osoronga gbogbo eleyi nbe nbe o mojuto aleni olohun mi ba fun ni mo ni kekere afi ko olohun o fun ni wa to ba mo mu beyan ba ni mimo ti o ba ni wa kun gbogbo aye ni o ko ti ra re ti eni kan o si ni na ti ra si kata mo se bi wa lo olohun fun mu amo ti joga o ba ni fasa
kota oko iwala mukata la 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 iwala mukata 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 la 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 eyin afa aye e change e serere apejuwe re lo ye ke je good example lo ye ke je fawo eyan iyen lo ma mu mi sadura fun afa saidi situ to wa ni London gbogbo eyan afa elebo infoju yin gbole infoju yin han baba laimo nitori pe odidi afa ti han ka ori eyan mo lowo odidi afa ti ngbebo ti won arrest kin lo ba debe iwa ni elo ni afa saidi situ emi re ogun wala ti tobi alquran iwa ni elo ni bo ba ni ware aye oferan re baba wa so lo ta ba so bo oro dile iyawo le oloko re oferan re ko le feran e iwa da lowe ko si ogun fe to le tete mu okunrin to dabi ko birin owuware iwa lo le fi moko e bo ba logun ogun fe fun nsin won pogun kan ni sagbadi were somade da sinwin nbe ninu ogun tan ba mu igbe eniyan igbe ti obirin yen ya eyan okunrin te toju obirin adanwo nbe lara yin o elomi ti je igbe ona ti je afa igbe ni an jo matare ti an po mo nje fun o toju yawo e gbogbo ojo ti abe obirin ba ndi charge ijo ni o ma lo fo ti o fi ma danu nje adanwo ba o ti e ba onu onje virus ipo ma danwo ti an po mo fun o e toju yawo yin eyin obirin e ma wa ife tulasi iwa ni ke fi ra oko yin bo ba ni wa dada bo ba si laye mo gan oko ni gbagbe oko mo ranti re ni gbogbo igba nitori na fabira amati minallahi lin talahum walau kum tafaddan galidul qalbi la faddu min haulika mo so tan kan ri boya lori eto yi abi lori program mi eyin obirin aye iwa ni eni oko iyawo olo ni iyawo kan dojo ale ri o ti fe yawo nlo si bi meje ko si kan to duo o se yewa re wo ayu ashaki ma bi kada iwo na lo lu kan to kalapa iwo lo n kapata okan o ka omo bi o ti n kapata re loji oko ole iwo yi kan na ni eleri bu ni o ma bi kada o so si obo bo wa lo to bo o lawon aje ele yin o so le yin eni ko ni problem iwo gangan problem ara ayu ashaki bi kada kon jamila taraliju ja jamila kon jamila taraliju ja jamila eyin okunrin aye bo ba wa yonu olohun oba tan to ba fi ki to ba fe ki yawo e o yonu si e obirin ma le deyan ma le loju kan na to ni kuro loju kan na o le mo wa nu egbe aje o nbe nu obirin to ba ti nba nu je to mi je njade loju e o mo wo reverse ni o lo forward won nu munu yawo edun wa sadura ko wa wo bọlọrun oni je ogba munu mama to bi edun munu baba edun wa munu yawo edun bo ba ti le clear lona mete tan taju ari o ba gba lo ye arin wa tọlọrun wo awon obirin aye won buru jojo eyin okunrin e toju yawo yin e fun won ni je nkan meje ni o fi toju yawo e to ba fe win ni love e akoko ni pe be kind laanu yawo e loju ma se rere gbogbo n to ba se yawo e ma feel e be ni pe wo lo se eni niyan elekeji to gbodo ma se fun yawo ohun ni pe ma je ko run won o to ba fi odidi room kan to load dollars si o wa sumo yawo yen sexual intercourse o je ko sele nibe owo yen ni o na against owo yen ni o fun ka le wole to ba de soro apa idanu obirin le pa yen tori ibalopo awon obirin kan be laye be won ti pa oko won danu tori ibalopo ko sumo won ko de tun je won lo bomi ti won ti lo tera won lorun ma te yawo e lorun o je number 2 number 3 je ni ti o ma gba yawo e ni mo number 4 ma provide need yawo aso lo need ni nkan kan lo need ni nton lohun gbele e lowo niyan number 5
awon omo ti yawo e ba bi fun e je ki future awon o important si e fi fe han sa awon omo e inu yawo e o dun in be nu obirin to je pe iba ti koko e sile be to ri pe ah okunrin ifiran awon omo mi ti n ba ko okunrin sile iya la awon omo yi oje meje ni mo fi oku pamo mo a bo sori obirin eyin okunrin aye bo ba fe sogun fe je nko e logun fe meje meje ni tabi ki n ti e pe ni 11 logun fe